صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا के फजल से जमात अहमदिया नाइजेरिया का 58वां जलसा सालाना मेरे इस खुतबे के साथ शुरू हो रहा है। हम पर ये अल्लाह ताला का एहसान है कि इस ज़माने में जब दुनिया की अक्सरियत खुदा ताला को भूल बैठी है, अहमदी खुदा ताला की रज़ा के हसूल के लिए हर मुल्क में जलसे करते हैं। और साल में एक दफ़ा चंद दिन के लिए इसलिए जमा होते हैं कि अपने अंदर रूहानी तब्दीलियां पैदा करें। kowace shekara muna haduwa kwana biyu kwana uku domin mu zo mu kara jaddada wa juna wato kalaman Allah domin mu samu ci gaba a rayuwar mu gaba ki और अल्लाह ताला की रजा हासिल करने वाले बने। ये इनकिलाब है जिसके बर्पा करने के लिए अल्लाह ताला ने हजरत मसीह मऊद अलैहिस्सलाम को दुनिया में भेजा था।
shi yasa ya tura wato Imam Mahdi daga wannan zamani. अगर हम अपने अंदर ये इनकलाब लाने वाले नहीं, अगर इस मकसद के लिए हम आज जमा नहीं हुए, मसीह मौऊद अलैहिस्सलाम ने हमें फरमाया है कि फिर इस जलसे का कोई फायदा नहीं। आपने बड़े वाज़ेह अल्फाज में फरमाया कि मुझे कोई शौक नहीं कि एक मेले का माहौल पैदा करूं और लोगों को जमा करके अपनी दुनिया को अपनी ताकत बताऊं। हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम ने फरमाया कि ये सोच और ये ख्याल ऐसे हैं कि जिससे मुझे कराहत आती है। फिर आपने ये भी फरमाया कि यहाँ जलसे पर तकरीरें होती हैं, बड़े बड़े मुकर्रर तकरीरें करते हैं, बड़ी इल्मी बातें होती हैं। ये लोग ये बातें सुनकर मुकर्ररीन की बड़ी तारीफ करते हैं। हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम ने फरमाया कि इन तकरीरों और मुकर्ररीन की इन आला इल्मी बातों का क्या फ़ायदा अगर जमात के अफराद के दिलों पर इसका असर न हो। बस हम हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम को मानने वाले हैं, इसलिए आज यहाँ जमा हैं कि जो बातें हम सुने उन्हें अपनी जिंदगियों का हिस्सा बनाएं। अल्लाह ताला हम सबको तौफीक दे कि अपनी ज़िंदगियों को उस मयार पर लाने की कोशिश करें जिस मयार पर आने की हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम हमसे तवक्को रखते हैं। और वो मयार हम हासिल नहीं कर सकते जब तक कि अल्लाह ताला का खास फजल हम पर ना हो।
kai wa wannan martaban da shi Imam Malik ya zo mana da shi sai dai da yadda da kuma nima ta Allah madaukakin sarki. और अल्लाह ताला का फजल हासिल करने के लिए भी एक ख़ास मुजाहिदे की ज़रूरत है। एक कोशिश की ज़रूरत है, तभी अल्लाह ताला अपना ख़ास फजल फरमाते हुए अपने बंदे की तरफ दौड़ कर आता है। अपने बंदे की कोशिश को कबूल फरमाता है। उसे अपने फजल से नवाजता है। उससे ऐसे काम करवाता है जो उसकी रजा के काम हों। अल्लाह ताला कुरान करीम में फरमाता है, वल्लज़ीना जाहदू फीना लनहदियन्नहुम सुबुलना, यानी वो लोग जो हमसे मिलने की कोशिश करते हैं हम उनको जरूर अपने रास्तों की तरफ आने की तौफीक बख्शेंगे। इस बारे में हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम फरमाते हैं, अपने नफ्स की तब्दीली के वास्ते सही करो। नमाज में दुआएं मांगो। सदकात, खैरात और दूसरे हर तरह के हीले से वल्लज़ीना जाहदू फीना में शामिल हो जाओ। जिस तरह बीमार तबीब के पास जाता है, दवाई खाता है, मुसाहल लेता है, खून निकालता है, टकोर करवाता है और शिफा हासिल करने के वास्ते हर तरह की तदाबीर करता है, इसी तरह अपनी रूहानी बीमारियों को दूर करने के वास्ते हर तरह की कोशिश करो। सिर्फ जुबान से नहीं बल्कि मुजाहिदे के जिस कदर तरीक खुदा ताला ने फरमाए हैं वो सब बजा लाओ। lallai wannan maganan ba don kawai mu ji gaba ne amma mun gabaki dai mu kasance masu aiki da shi.
बस ये काम है जो बैत करने के बाद एक अहमदी मुसलमान को करते रहने की जरूरत है। nítorí ìdí èyí lẹ́yìn ìgbà tí èèyàn bá ti wá gba bàyá àti ìjọ òfin abájá tán iṣẹ́ tó kù fún náà ni wípé láti sapá ní ojú ọ̀nà ọlọ́run ọba bó ṣe tó àti bó ṣe yẹ. lallai ka duk wanda ya sa hannu ga baya ta wannan jama'a mai sarki to abin da ya rage masa shine kasance mai kokarin gaske. ये जलसा भी इन तरीकों में से, उन जरियों में से जो खुदा ताला का कुर्ब दिलाने वाले हैं और पाक तब्दीली पैदा करने वाले जरिए हैं, एक जरिया है। ìpàdé àpapọ̀ tí wọ́n wáyé yìí lọ́dọọdún ìkan nínú àwọn ọ̀nà tó ṣe wípé máa ń fún ìyípadà ní àti ìdàgbàsókè nípa ẹ̀mí tí ọlọ́run ọba ti làálẹ̀ fún wa ní orí yìí náà jẹ́. lallai yin wannan taron da muke yi a kowane shekara dama ne ga kowanne daga cikinmu ya samu cin gaba da fuskar addininsa. हमारा आज यहाँ जमा होना और बड़ी तादाद में जमा होना इस बात का सबूत है कि हम यकीनन हजरत मसीह मऊद अलैहिस्सलाम की बैत में आने के बाद मुजाहिदा करके अल्लाह ताला की रज़ा हासिल करना चाहते हैं। wíwá tá a wá wá síbi lẹ́yìn pípọ̀ tá a wá pọ̀ tó báyìí kò sí ìgbà mi tí ó ṣàfihàn rẹ̀ pé lẹ́yìn ìgbà tí a ti gba ẹ̀yà ìmọ̀ nàdá ní ìtàlàtọ̀ sára a tún ṣe tán láti máa sapá lójú ọ̀nà ìjó tọ́. lallai zuwan da muka yi nan ko kuma adadin mu da muke nan ba shi ne abin da yake da muhimmanci ba. Abin da ya fi muhimmanci a rana ta yau shine mu kasance masu koyi da abin da Imam Mahdi ya zo mana da shi ga baki dai. अपने अंदर पाक तब्दीलियां पैदा करना चाहते हैं। a lè ti ṣe tán láti mú ìyípadà rere wá bá àwa nínú ẹ̀mí àtúwájú. lallai mu tabbatar da cewa gaba dai mun yi niyyar za mu kawo ci gaba ta fuskar addininmu shi ne abin da ya sa muka zo nan a yau. बस इन 3 दिनों में इस मकसद के हसूल के लिए हर अहमदी खास तौर पर कोशिश करे। nítorí ìdí èyí nítorí ẹ̀ka tó wá kù ọ́ ní láti lè tó kú ìdàgbà ìlú tó kù ìdàgbàsókè ìlú tó lágbára gbogbo ọ̀dọ́ ìkọ́sọ́wá kò sì máa tẹ̀lé àbúrò. lallai ba kwanaki ukun da za mu yi a nan kowa ya tabbatar da cewa shi ya karu shi ya samu kari ta fuskar addininsa. तभी यहाँ जमा होने के मकसद को पूरा कर सकेंगे। nígbà tí a bá ti rí yìí ìgbà náà ni ìdí agbára lórí yóò fi ìgbìmọ̀. lallai idan muka yi hakan ga baki mu sannan ne za mu kasance masu cin burinmu. अल्लाह ताला का कुर्ब पाने का सबसे अहम जरिया नमाजों की अदायगी की तरफ तवज्जो है। láti lè wá ní ìfún ọlọ́run ọba tó lágbára jù kò tún sí ọ̀nà tó lágbára tó pé kí a ká máa bí ìmú wa gbé àkóso. cikin abubuwan da ya kamata mu rike da muhimmanci shine sallolinmu guda 5 na rana koyaushe mu tabbatar ba mu wasa da su muna yin su a inda ya kamata. हजरत मसीह मऊद अलैहिस्सलाम ने जब फरमाया कि अपने नफ्स की तब्दीली के लिए कोशिश करो तो सबसे पहले नमाज की तरफ तवज्जो दिलाते हुए फरमाया कि नमाज में दुआएं मांगो। nígbà tí ìmọ̀ náà yá ìṣẹ̀lẹ̀ àtọ̀sọ́là tí wọ́n sọ fún ọ wípé aláàbẹ̀ ní ìdàgbàsókè ẹ̀mí tó lágbára jùlọ ṣe wípé kú ìyípadà wá nílẹ̀ mi ní èyí tí wọ́n kọ́ síwájú ẹ̀ gbọ́dọ̀ fún lélẹ̀ òun náà ni ìlú kíkí ó tó àtúnṣe yẹ. lallai cikin bayanin Imam Mahdi ya mana bayanin da cewa idan mutum na so ya samu ci gaba ta fuskan addininsa to farkon abin da ya kamata ya madda martani a kai farkon abin da ya kamata ya duba da muhimmanci shine sallolinsa guda 5. क्योंकि जब इंसान खालिस होकर अल्लाह ताला के आगे झुकता है तो अल्लाह ताला फरमाते हुए उसकी नेक ख्वाहिशात को कबूल फरमाते हुए उसमें पाक तब्दीलियां पैदा फरमाता है। nígbà tí ẹ̀dá tó bá fọ́ra ẹ̀ mọ́ tó bá wá bẹ̀rẹ̀ lásìwájú ọlọ́run ọba tó wá tẹ́lifà fọlọ́run ọba tó wá tẹ́lifà fọlọ́run ọba gbogbo àwọn èròǹgbà tó bá tó ń bẹ lọ́kàn rẹ̀ ìgbà náà ni ọlọ́run ọba ló máa wá gbà á. lallai idan mutum ya sauƙaƙa kansa ya kuma zo yana sujjada a gaban Allah madaukakin sarki lallai a wannan lokacin ne Allah zai karba duk bukatunsa Allah na kuma biya masa su. लव और गलत कामों से इंसान बचता है। ìgbà náà ni gbogbo nǹkan tí ò ní
नेकियों की तरफ तवज्जो पैदा होती है। ìgbà náà torí sí èrò gbà tí ń gbá gbogbo ọkàn ọmọ ẹni bẹ́ẹ̀ wípé dáadáa wo ni mo tún fẹ́ ṣe lójú ọ̀nà ọlọ́run ọba. lallai irin wannan mutumin ba zai dinga tunanin mugayen ayyuka ba a koyaushe zai dinga tunanin shi ya zai ne ya kyautata. इस बारे में खुद अल्लाह ताला कुरान करीम में फरमाता है, इन्न सलाता तन्हा अनिल फाशाए वल मुनकर, यानी नमाज सब बुरी और नापसंदीदा बातों से रोकती है। wọ́n àlàyé ọ̀rọ̀ yìí kó lè yé wa dáadáa. ọlọ́run ọba tó bá tún máa tẹ̀ fúnra rẹ̀ ló sọ nínú àlùkò àmì wípé ẹ̀ẹ́dì irun kíkí á máa pọ̀ fún yín, á máa dín lọ́wọ́ nínú aburú àti ìgbà tí ò ní túmọ̀. lallai Allah ya ambato mana cikin alkur'ani da girma ba lallai sallah na ana mutum daga aiki da alfasha duk ayyukan da Allah ya yi su gaba ɗaya. ये अल्लाह ताला का ऐलान है कि नमाज बुरी और नापसंदीदा बातों से रोकती है। ọlọ́run fúnra rẹ̀ ló ń kéde eléyìí wípé ẹ jẹ́ kí ẹ bọ̀ irun á máa pọ̀ fún yín aburú àti ohun tí ò dára. lallai Allah shi da kansa ne ya karfafa mana wannan a cikin alkur'ani mai girma yana cewa lallai ita sallah tana hana mu daga aikin alfasha da kuma aikin. लेकिन किसी के दिल में ये ख्याल पैदा हो सकता है कि हम अपने माहौल में देखते हैं कि बज़ाहिर बड़े नमाज पढ़ने वाले लोग, ऐसे लोग जो हज भी कर आए हैं, इनके जब दूसरे अमाल देखो, उनके दूसरे अखलाक देखो, तो बाज़ दफ़ा एक ला मज़हब उनसे ज़्यादा आला अखलाक वाला नज़र आता है। ó lè ṣeé ṣe kí ẹlòmíì máa wò ó kó lè máa sọ kí ni ẹni máa jáde nínú ọkọ̀ ìgbà ṣé bá láwọn kan náà wọ́n kúkú kírun déédéé wọ́n ti kírun tó ọ̀sẹ̀ tí wàá pàápàá ṣùgbọ́n ẹni tí ò ṣẹ̀sìn gan ìwà rẹ̀ bẹ́ẹ̀ bá lójú tí wọn lọ́ fẹ̀ dára ju wọn lọ. lallai wani lokaci mutum kan ta tambayan kansa ya ce ai lallai mun ga masu sallah lallai mun ga masu zuwa aikin hajji amma kuma ga su suna rike da miyagun ayyuka. यहाँ बज़ाहिर ये नज़र आता है कि नमाज ने तो कोई नेकी पैदा नहीं की, lóòótọ́ tá a bá wọnú ẹni bẹ́ẹ̀ lọ́kọ́ kírun lóòótọ́ ṣùgbọ́n ìrun tó ń kí kò mú ìyípadà kan wá wá lára ìgbésí ayé ẹ̀. lallai idan muka dube wannan mutumin ga misali za mu gane cewa lallai yana sallah amma kuma sallar nan ba ta kawo ci gaba ta fuskar addininsa ko kuma ta fuskar rayuwarsa ta baki ɗaya. फिर नमाजें पढ़ने का क्या फ़ायदा। nígbà tó bá lẹ́ni pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀dá tó kọ̀ ń kírun rèé kí láǹfààní èyí tó ń kí gan-an. to idan mutum na rike da yin waɗannan mugayen halayen to ina amfanin yin sallarsa. तो यहाँ समझना चाहिए कि नमाज का कसूर नहीं, बल्कि उन नमाजियों का कसूर है जो नमाज को उसकी शराइत के साथ अदा नहीं करते। ó wá yẹ kó yé wa ẹ má jà máa fojú wò pé tó wá ń kírun yìí báwo lọ́rọ̀ yẹn ti wá rí bẹ́ẹ̀ kì í ṣe ẹjọ́ ìwọ̀n kọ́ ló sọ di bẹ́ẹ̀ òun kọ́ òun ní òtẹ̀lé àwọn nǹkan tí ìlú gbé kalẹ̀ tí ìlú ẹ̀ ń ṣe lára rẹ̀ tí ò jẹ́ kó ṣe iṣẹ́ lára òun. lallai mukan kasance masu mamakin gaske da cewa ga mutum nan yana sallah amma kuma yana rike da migayen ayyuka to lallai mu sani bai sallar da yake yi bane wannan laifin nasa ne domin shi ya ran gaskiya ya kuma kiyaye. इसलिए जब अल्लाह ताला ने फरमाया कि नमाज बुराइयों से रोकती है, तो इससे पहले फरमाया कि अकीमिस सलात, कि नमाज को उसकी तमाम शराइत के साथ अदा करो। nítorí ìdí èyí ọlọ́run ọba sọ̀rọ̀sọ̀rọ̀ gan ó ti mọ̀lú ẹ̀dá tó dá nígbà tó sọ wípé ìrun á máa rí lọ́wọ́ aburú àti àlùfàṣà ṣáájú kókó sọ gbólóhùn yẹn ó sọ pé ẹ máa gbé mi dúró pẹ̀lú gbogbo àwọn nǹkan tó tọ́ pẹ̀lú ẹ̀ ni. lallai Allah shi ne ya halitta dan adam ya kuma san shi sosai shi yasa idan muka duba Qur'ani za mu gane cewa Allah ya ambato mana cewa mu kasance masu sallah domin sallah na hana mu daga aikata alfasha da hankali amma kafin Allah ya sauka da wannan a gaba sai da Allah ya ce mana mu kasance masu sayar da sallah. जब नमाजें अपनी शराइत के साथ अदा की जाएंगी तो फिर बेहयाइयों और बुरी बातों से रोकेंगी। òdodo ọ̀rọ̀ ni tí èèyàn bá kírun pẹ̀lú gbogbo àwọn ètò ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó tọ́ láì kò sí àní-àní ẹni wípé ìwọ máa jẹyọ lára ẹ̀ fúnra rẹ̀.
da a inda aka umurce ta yi wannan sallar to lallai sallar nan za ta kawo ci gaba ta fuskan rayuwarsa da kuma fuskan addininka. नमाज की बहुत सी शराइत हैं, वज़ू करना, पाक साफ होना, मर्दों के लिए मस्जिद में आकर नमाज पढ़ना, खालिस होकर अल्लाह ताला के खड़े होना। àwọn òfin tó de ìlú títí ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ bíi ká ṣàlùwàlá bíi ká tọ́ra wa mọ́ bíi káwọn ọkùnrin kí wọ́n máa bọ̀ nǹkan tó kọ́ wọn máa bọ́ láti mọ́ṣáláṣí láti wá sí wọn kí èèyàn fọ ọkàn ẹ̀ wípé mo dojú kọ lọ́wọ́ ọba ara àwọn nǹkan tó ní àkójọ láti wá fi fi ṣe kí nìyẹn. lallai sallah na da hukunce masu yawa daga kan alwala zuwa kan mutum ya sarkaka zuciyarsa zuwa ga mutum ya yi wanka. lallai waɗannan na cikin abin da yake sa sallah ta samu tasiri mai kyau ga rayuwar mutum. हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने इस बारे में एक इंतहाई अहम बात की तरफ तवज्जो दिलाई, और वो ये कि जब तुम नमाज पढ़ने के लिए खड़े हो तो ये ख्याल हो कि तुम खुदा को देख रहे हो, या कम अज़ कम इतना हो कि ये ख्याल रहे कि खुदा मुझे देख रहा है। wọ́n kọ́ wa ní ọ̀rọ̀ kan pàtàkì láti lè mọ̀ pàtàkì àwọn nǹkan tó yẹ ká mú jọ ńgbà tá a bá ń kírun. àlọ́sọ̀ sàṣìlá ń sọ wípé àní tí wọ́n bá ń kírun jẹ́ kó wá lọ́kàn wípé ó wà níwájú ọlọ́run ọba orí ọlọ́run ọba, ṣùgbọ́n ìwọ náà fún ọ̀pẹ́ kúrò orí lọ́wọ́ yẹ kó ṣe é wípé ọlọ́run ọba fúnra rẹ̀ gbogbo nǹkan tó ń ṣe orí rẹ̀. lallai ma'aikin Allah Muhammad sallallahu alaihi wasallam ya jaddada mana ya ce a duk lokacin da ka zo za ka yi sallah to ka yi sallah kaman kana ganin Allah, idan kuma baka ganin sa lallai ka san shi Allah na ganin ka. वो खुदा मुझे देख रहा है, मेरे दिल और दिमाग के अंदरूनी हिस्से तक, गहराई तक से वाकिफ है। ọlọ́run ọba tí mo bá wọ́n síwájú ìtúwájú ẹ̀ yìí ọba tó ṣe wípé ó ń wọ̀ mí ó dẹ̀ ní mi ní ìṣe tó wá ní ìdúró mi nìkan gbogbo ibi tó sọ pamọ́ pátápátá fún ara mi nínú ọkàn mi kò síbi tó ti pamọ́ fún ọlọ́run ọba ń bẹ̀. lallai kuma a duk lokacin da ka zo gaban Allah kana sallah ka san da cewa ba wai surar ka ne kawai Allah ke gani ba, lallai ka san da cewa har abin da ke cikin zuciyanka har abin da yake boye cikin jikinka Allah na sane da su gaba ɗaya. कोई ख्याल मेरे दिल में नहीं आता, लेकिन मेरा खुदा उससे पहले उस ख्याल का इल्म रखता है। kò wá sí èrò kan tó fẹ́ gbanú ọkàn mi kọjá ọlọ́run ká ń sọ̀rọ̀ yìí kí n ṣe pé ìṣáájú àsìkò náà ó ti mọ owó èrò tó fẹ́ gbanú ọkàn mi náà kọjá. lallai kuma duk abin da yake boyi cikin zuciyar dan adam kafin ma wannan abun ta kasance Allah masani ne ga wannan abun. हमारा खुदा वो खुदा है जिसको कभी धोखा नहीं दिया जा सकता। ọlọ́run ọba mi ọba tó ṣe wípé kò sí ọlọ́gbọ́n kan wá lè gbọ́n títí kó wá lóhùn lọ́lọ́run ọba tán. उस खुदा को पता है कि कौन सी नमाज खालिस होकर खुदा ताला की खातिर और अपने नफ्सों को पाक करने के लिए पढ़ी जा रही है। ìdí ọlọ́run ọba mi mọ̀ pé irú òru wo gan là ń kí àní tó o bá kírun tọkàntọkàn ọlọ́run ọba mi mọ̀ pé torí tòun ló ṣe kí. èyí tó o bá kí torí kó o fẹ́ ní hàn yẹn nìkan ní òkú àwọn ọlọ́run ọba ẹlẹ́dùwà. lallai ga duk wanda ya yi sallah domin Allah domin kuma fuska da Allah lallai Allah ya san da hakan, sannan ga duk mai sallah domin a gani domin riya to lallai ya yi wa kansa ne. और कौन सी नमाज सिर्फ दिखावे की खातिर पढ़ी जा रही है। àní irú wo gan là ń kí pé ká máa sọ pé akírun kan làwọn eléyìí náà. to sai mu tambakan mu shin wanne irin sallah ne muke yi. बस जो नमाजें खालिस होकर अल्लाह ताला की खातिर पढ़ी जाएं वही मकबूल नमाजें हैं। kò wá sí nǹkan tó máa ní ìtẹ́wọ́gbà wájú ọlọ́run bá ju èyí tó ṣe wípé èèyàn fọkàn rẹ̀ mọ́ kángákángá tó sì tọrọ àdúrà wájú ọlọ́run ọba ló máa ní ìtẹ́wọ́gbà. lallai kuma sallar da Allah ke karba shi ne sallar mutum da yake ya sauƙaƙe zuciyarsa ya kuma yi wannan sallar domin Allah shi kawai. वही ऐसी नमाजें हैं जो दिलों की सफाई करती हैं। irú àwọn irú báyìí ní máa fọkàn mọ́. lallai irin wannan sallar shi ne yake sauƙaƙe zuciya. वही ऐसी नमाजें हैं जो बेहयाइयों से रोकती हैं। irú àwọn
ohun tá a mẹ́nubà yìí náà òun ni máa dìyàn lọ́wọ́ kúrò lọ́wọ́ àwọn nǹkan tí ò bójúmu. lallai wannan sallan shine kuma yake hana mutum daga aikin ta alfasha ko kuma aikin munkari. बस अहमदी जब नमाज पढ़े तो ऐसी नमाज की तलाश करे। nítorí ìdí èyí tí ọmọ ọjọ́ kan bá wá fẹ́ kírun kó rí pé irú ìrun tí ó ń fọkàn mọ́ báyìí lòun ń kí. domin haka da kowanne daga cikinmu idan zai yi sallah ya tabbatar shi na sallah domin Allah shi kawai ko kuma tabbatar shi ya sarrafa zuciyarsa sosai. वरना बज़ाहिर चाहे जितना बड़ा कोई नेक आदमी नजर आता हो, अगर उसका हर अमल खुदा ताला के खौफ को लिए हुए नहीं तो उसकी नमाजें भी खुदा ताला कबूल नहीं फरमाता। a kowane lokaci yana sallah amma kuma bai sarkaka zuciyarsa ba, amma kuma bai wannan sallan domin Allah, to lallai sallan nan ta kasance hasara ne a gare sa. बल्कि उसके ज़ाहिरी अमल और कौल और उसके दिल की अंदरूनी हालत में इख्तिलाफ की वजह से अल्लाह ताला ऐसे नमाजें पढ़ने वालों की नमाजें बजाय इस्लाह के उनके लिए हलाकत का जरिया बना देता है। irú ẹni bẹ́ẹ̀ á kú máa ń lò lọ ṣùgbọ́n nítorí ìyàtọ̀ tí ń bẹ nínú àwọn nǹkan tó sí gbogbo èèyàn lè ní lára ẹ̀ ó kú ní lóòótọ́ bẹ́ẹ̀ ni nǹkan tó tẹ̀ ń bẹ lọ́kàn ó yàtọ̀ ìyàtọ̀ tó wá wà láàrin méjèèjì dípò kí ìrú wá jẹ́ nǹkan tí ń ṣe àfọ̀mọ́ àti ìyípadà fún á jẹ́ ọ̀nà tí ó pàdé ìparun. lallai idan muka dubi mutum sai mu ga yana sallah sa daidai amma kuma zuciyarsa da misali bai sallake ta ba. to in muka gani wannan mutumin sai mu gane cewa lallai wannan sallar nasa sai kuma ya kasance yana tura shi zuwa ga mugayen ayyuka ba zai tura shi zuwa ga ayyuka masu kyau ba. जैसा कि अल्लाह ताला फरमाता है फ़वैलुल लिल मुसल्लीन, बस उन नमाजियों के लिए हलाकत है। òun náà ló fà á tó jẹ́ pé ńgbà tọ́lọ́run ọba tún ṣàlàyé àwọn akírun kan ló ní ẹ̀tẹ́ tí ẹ gbọ́ ègún èmi ọlọ́run ọba ń bẹ lórí àwọn akírun tó ń kírun irun tó jẹ́ pé ọkàn wọn yàtọ̀ sí nǹkan tí wọ́n ń gbé lórí irun ṣe. lallai shi yasa Allah ya ambato mana shi cikin alkur'ani mai girma. Allah na mai cewa lallai azaba ya tabbata ga masu sallah wadanda yake idan suna sallah suna kasance gafilai, wato ba su wannan sallan cikin nasuwa. कौन से नमाजियों के लिए हलाकत है? फरमाया अल्लज़ीना हुम अन सलातिहिम साहून, जो अपनी नमाजों से गाफिल होते हैं। irun wo ni wàá máa tì yàn débi pé yóò wá dẹni ìpanúwájú ọlọ́run ọba ẹni tó bá ń kírun tó jẹ́ pọ́kàn ò sí lórí irun ẹni tó bá ń kírun tí wọn ò mú ìyípadà dáadáa wá bá a. lallai ga mutumin da yake zai kasance mai hasara babba shine mutumin da yake yana sallah amma kuma wannan sallan ta kawo tasiri mai kyau ga rayuwarsa. बज़ाहिर तो नमाजें पढ़ रहे होते हैं लेकिन दिल दुनियादारी में लगे होते हैं। tá a bá ní àwò irú àwọn tí Kùránì ń sọ̀rọ̀ ẹ̀ yìí wọ́n á máa kírun, gbogbo èèyàn ló máa rí pé wọ́n ń kírun lóòótọ́ ṣùgbọ́n bí wọ́n ti dúró sórí ìrun náà ọkàn wọn ilé ayé nìkan ló ń rò. idan muka duba irin bayanin da alkur'ani ya mana lallai akwai masu sallah kuma sun kasance gafilai, wato ba su nasuwa ba su kuma yi wannan sallan inda Allah ya umarce su yi. ज़ाहिर तो हज भी किए होते हैं लेकिन ये नमाजें और हज उनके अंदर पाक तब्दीलियां पैदा नहीं करती। tí a bá ní ká wò wọ́n gbéra ń lé wọn máa lọ sí Mọ́kà wọn máa ṣe hajj ṣùgbọ́n ìyípadà tó yẹ kí hajj àti irun kíkí ṣe lára wọn a ò máa rábì kankan mọ́. lallai shi yasa a yau muna ganin mutane da yawa ana zuwa ana aikin hajji amma kuma idan aka dawo sai a gansu da miyagun ayyuka. lallai kenan wannan hajjin da sallan da suke a can bai samu wani tasiri mai kyau ga rayuwarsu ba. वो अपनी अमली जिंदगी में भूल जाते हैं कि खुदा उन्हें सिर्फ नमाजों में ही नहीं देख रहा बल्कि आम जिंदगी में भी खुदा ताला इंसान की जिंदगी के हर कौल और फेल का इल्म रखने वाला है। irú àwọn ẹni báyìí wọ́n á máa gbàgbé wípé ọlọ́run ọba kì í ṣe irun nìkan ló wá ń wò lára ẹ̀dá àti àwọn iṣẹ́ míì tó ń gbèsè pátápátá lọ́lọ́run ọba ń wò lẹ́yọ kọ̀ọ̀kan. lallai irin waɗannan mutanen sun manta da cewa ba wai kai sallan ne kai Allah ke dubawa ba,
abinda Allah ya fi da muhimmanci a kai shine halayenka gaba ɗaya. बस नमाजों की मकबूलियत के लिए अपने हर फेल को दुरुस्त करना जरूरी है। láti lè wá jẹ́ kí irun tí ẹ̀dá ń kí lẹ́kọ̀ọ́ lè rí ìtẹ́wọ́gbà ìwà ẹ̀dá gan a gbọ́dọ̀ ṣe àtúnṣe tó tọ́ ń bẹ̀. lallai idan mutum na son addu'a da sallansa ta samu karbuwa a wajen Allah madaukakin sarki to ya zama wajibi a kansa ya kyautata halayensa gabaki dai. वरना अल्लाह ताला फरमाता है कि अगर तुम्हारे दिल की अंदरूनी हालत और तुम्हारे अमल एक जैसे नहीं तो उन लोगों में शामिल होगे जो अल्लाज़ीना हुम यराऊन, यानी वो जो सिर्फ दिखावे से काम लेते हैं, उनके ज़िम्मे में आओगे। ọlọ́run ọba fúnra rẹ̀ wọ́n ń ṣàlàyé wípé níwọ̀n àgbà tí ẹ̀dá bá ń kírun tí kò bá wá jẹ́ kí ìyípadà nípa ìwà ẹ̀ àti gbogbo nǹkan kó dọ́gba pẹ̀lú ìrun tó ń kí, ìtumọ̀ tí ìrun ẹ̀ ó já sí ni wípé ari tó ń kírun lásán akírun lásán náà ni ó máa jẹ́. to lallai idan mutum na sallan nan bata kawo tasiri mai kyau ga rayuwarsa ba, kenan ya kasance yana yin ri'a, yana yin sallah ne kawai domin mutane su gani ba domin Allah yake yi ba. और दिखावे से काम लेने वालों की नमाजें, जिनके दिल हकीकत से गाफिल हों, उनकी नमाजें बुराइयों से रोकने के बजाय उनके लिए हलाकत का सामान बन जाती हैं। irú àwọn tó bá jẹ́ pé ìrun ẹ̀ka ìrúdá ìlú wọn ń kí tó jẹ́ pé ìrun wọn kò ní ìyípadà tó ń ṣe nínú ìgbésí ayé wọn, irú wọn bẹ́ẹ̀ dípò kí ìrun tó wọn padà tí ó mú aburú kúrò fún wọn yóò wá ẹgbẹ́ ìtúsí tó wọ́n fi pàdé ìparun. lallai ga masu sallah domin mutane su gani ba su yi domin Allah, za mu ganna cewa wannan sallan za ta kare tura su ne ga barna ba zuwa ga kyautatawa ba. बस हमेशा याद रखें, हम जो इस ज़माने के इमाम को मानकर ये दावा करते हैं कि दूसरों से बेहतर हैं, तो सिर्फ ये दावा काफ़ी नहीं, हमें अपने अंदर रूहानी इनकलाब पैदा करना होगा। ó wá yẹ kí ó yé wa báyìí wípé àwọn tí a sọ pé a ti gba bàyàtì máa mà dí tá a sọ pé a máa ti gbégbèsè kan ju àwọn tí wọn ò tí ì gbégbèsè yìí, nǹkan tó wá jùkù fún wa náà ni pé ká rí wípé a ní ìyípadà tó tún ju ti àwọn tí wọn ò tí ì gba ẹni tá a ti gbà yìí lọ. lallai ga mun da yake mun riga mun sa hannu ga bayya ta Imam Mahdi, kenan ya zama wajibi a kanmu mu san da cewa mun dau mataki na farko, amma matakin da ya fi muhimmanci ga baki dai shine mu kasance masu yin kokarin gaske domin mu ci gaba sosai ta fuskan addininmu da kuma fuskan halayenmu ga baki dai. वो नमाजें पढ़नी होंगी जो हर किस्म की बुराइयों से रोक रही हों। irú àwọn irú tó yẹ ká máa kí ni irú tó ṣe pé a máa mú aburú kúrò fún wa. lallai irin sallan da ya kamata gaba da mu dinga yi shine sallan da zai sa mu yi nisa da mugayen ayyuka. वो नमाजें पढ़नी होंगी जो नेक अमल करने की तरफ आगे बढ़ाने वाली हों। irú àwọn irú tá a máa kí á jẹ́ ètò ìṣepá máa tì wá láti máa ṣe iṣẹ́ dáadáa àti iṣẹ́ rere sí ọmọlàkejì. lallai mu tabbatar muna sallan da yake zai kara tura mu zuwa ga kyautatawa kuma zuwa ga samun ci gaba ta fuskan addininmu. अगर हमारा नमाजें पढ़ना हमारी जिंदगियों में इनकलाब नहीं ला रहा तो बड़े फिक्र की जरूरत है। tí a bá ń kírun tí irun wa ò mú ìyípadà kan wá nínú ètò ìgbésí ayé wa, ọ̀rọ̀ yìí gba ká jókòó ká tún tún èrò wa rò. lallai idan gaba dai muna sallah kuma sallan nan ba ta kawon ci gaba ta fuskar addininmu ko kuma ga rayuwarmu ga baki dai, to kenan ya kamata mu zauna mu kuma yi tunanin gaske akan ya za mu yi gyara babba. बस एक अहमदी मुसलमान मोमिन का फर्ज है कि सबसे पहले अपनी नमाजों की हिफाजत करें। ìkànnù àkọ́kọ́ tó jẹ́ ẹ̀tọ́ mùsùlùmí tó nígbàgbọ́ ní ọlọ́run ọba ó ní láti rí wípé ó dáàbò bo ìrun kíkí rẹ̀. lallai cikin abubuwan farkon da ya zama wajibi ga dan adam cikinsu shine kasance yana sayar da sallah a inda ya kamata a kuma lokacin da aka ayyana wa kowanne daga cikinsu. अपनी नमाजों को अपने अंदर दूसरी अखलाकी तब्दीलियों का पैमाना बनाएं। irú ẹni báyìí á wá jẹ́ kí irun kó jẹ́ ọ̀pá tó máa fi wọn àtúnṣe nínú gbogbo ètò ìgbésí ayé ẹ̀ pátápátá. lallai irin wannan mutumin ya kamata kenan ya zama da sallah wani mizani ta duban
shin shiya ne ya samu ci gaba ta fuskan rayuwarsa gabaki dai या अपने आला अखलाक को अपनी नमाजों की कबूलियत का पैमाना समझें tàbí kókó wá jẹ́ pé irun ló máa fi jẹ́ pé a mú fi ṣe ìyípadà sínú ìwà ọmọlúàbí ẹ̀ tí àwọn nǹkan tó máa ń ṣe tó máa fi ní ìtẹ́wọ́gbà wájú ọlọ́run ọba. kuma lallai ya tabbatar da cewa wannan sallan na kare tura shi ga samun ziyada ta fuskan ayyuka masu kyau domin shi ya kara samun yadda da fuska ta Allah madaukakin sarki. अगर हमारे अखलाक आला नहीं हो रहे, अगर हम इस ज़माने की चीज़ों से बचने की कोशिश नहीं कर रहे तो हम मुजाहिदा नहीं कर रहे. tí irun wa tá ń kí tí ò bá máa mú ìyípadà wá bá wa àbí tó ṣe wípé àwa fúnra wa pẹ̀lú gbogbo ìjọsìn tá a sọ pà ń ṣe àwa rí àmì ìyípadà aburú náà ó tún yìí ń bẹ láàrin wa ó yẹ kí a wá mọ̀ wípé àìtí ìṣe nǹkan kan àìtí ìsapá lójú ọ̀nà ọlọ́run ọba. lallai idan mun kasance masu yin sallah a koyaushe amma duk da hakan muna yin mugayen aiki, idan mun kasance masu yin sallah a koyaushe amma duk da hakan ba mu yin ayyuka masu kyau, to lallai kenan mu san da cewa ashe akwai sauran aiki a gaban mu. हम अपनी नमाजों की हिफाजत नहीं कर रहे. bákan náà àfihàn ni wípé àdáàbòbò ìrun wa bó ṣe tó àti bó ṣe yẹ nìyẹn. kenan wannan ma tana nuna kenan da cewa lallai ba mu ba wa sallolinmu hakkinsu. बस हर अहमदी को हमेशा याद रखना चाहिए कि पाक तब्दीली पैदा करने के लिए जो मुजाहिदा करना है उसमें सबसे पहले खालिस होकर खुदा ताला की इबादत और नमाजों की अदायगी है. nítorí ìdí èyí ó ti wá di dandan fún gbogbo ọmọ ìjọ yìí pátápátá láti lè mọ̀ wípé àkọ́kọ́ ìgbésẹ̀ láti lè rí ìyípadà nínú ìgbésí ayé àti nípa ti ẹ̀mí àkọ́kọ́ ni pé kí èèyàn kírun bó ṣe tó àti bó ṣe yẹ pẹ̀lú ẹ̀tọ́ rẹ̀. lallai kenan ya kamata kowanne daga cikinmu ya san da cewa idan shi na son ya samu ci gaba ta fuskan rayuwarsa musamman ta fuskan addininsa to ya kamata shi ya tabba wa sallah hakkinsa. दुआओं और जिक्र इलाही की तरफ तवज्जो है. nípasẹ̀ èyí èèyàn gbọ́dọ̀ máa ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ kó sì máa ṣe àwọn àzíkìrì ìrántí ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀. lallai kuma ya kamata mutum ya kasance mai yawaita yin addu'o'i ya kuma kasance mai yawaita ambaton sunan Allah a kowane lokaci. फिर अपनी तौफीक के मुताबिक सदका और खैरात करना है. lẹ́yìn eléyìí kí èèyàn wá máa ṣe ìjùsílẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́run bá ṣe fún ní agbára. sannan kuma bayan hakan ana son mutum ya kasance yana ba da sadaka ga duk fuskan da Allah ya ba shi daman yayi. हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया है कि सदका और खैरात भी बलाओं को दूर करता है. ẹ̀rí ọlọ́lá jùlọ aṣáájú ẹ̀dá anábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn wípé àní ẹ̀rí sàárà ìjùsílẹ̀ ó jẹ́ nǹkan tí máa mú aburú kúrò fún ẹ̀dá. lallai manzon Allah sallallahu alaihi wasallam ya sanar da mu da cewa cikin abubuwan da yake kada cuta da barna adam shine ba da sadaka. आज इस ज़माने में दुनियादारी, अखलाकी गिरावट, एक दूसरे के हकूक़ का ख्याल न रखना, अल्लाह ताला की हकीकी इबादत से गाफिल रहना, इनसे बड़ी और कौन सी बला होगी जो हमारी ज़िंदगियों को तबाह कर रही है. ẹ jọ àdánwò ògùn gan ló tún dalẹ̀ ayé rú mọ́ wa lọ́wọ́ ju pé kéèyàn má máa kí n tiẹ̀ tọ́ fún ọmọlàkejì, kéèyàn má máa ṣe nǹkan tó dáa mọ́, àbí kó jẹ́ pé kéèyàn máa fojú rere wo nǹkan tí ń jáburú, òun náà ló ń bá àwùjọ jẹ́ mọ́ wa lọ́wọ́. idan muka duba irin yanayin da muka samu kanmu a ciki a yau za mu ganna cewa cuta ta yi yawa. lallai yawan dan adam suna cutar da yan uwansu. lallai wato ayyukan kirki, ayyukan kyautatawa sun ragu sosai tsakaninmu. kenan ya kamata kowa da kowa ya tabbatar shi ya jaddada yin aiki ta alheri a wannan lokacin da muke ciki. बस जिसको जितनी तौफीक है सदका खैरात करे और दिखावे के लिए न करे बल्कि अल्लाह ताला की रजा के हसूल के लिए करे. bọ́wọ́ ikú bá ti wá ọmọ ní ẹjẹ́ ó máa fi bọ́jú o. bọ́lá wọn bá ti ṣe fólúkúlùkù ẹ jẹ́ kó ṣe ìjùsílẹ̀ bọ́lá wọn bá ti ṣe fún kó wá ṣe nítorí tọ́lọ́wọ́n ọba kó má ṣe nítorí kárí ni kó wá worú ẹ̀san tí ó gbà níwájú ọlọ́wọ́n ọba. lallai ga kowa, ga duk abin da ya mallaka, ga duk abin da Allah ya bashi, ya kamata ya dinga ba da sadaka daga ciki
sannan kuma ya kiyaye kar ya kasance mai yin riya, kar ya kasance mai ba da wannan sadakan domin a gani a yabe shi. जो काम अल्लाह ताला की रज़ा के हसूल के लिए किया जाए तो यकीनन अल्लाह ताला के यहाँ कबूलियत का दर्जा पाने वाला होता है। láì kò sí àní-àní iṣẹ́ tá a bá ṣe nítorí pé àwọn ìyọ́nú ọlọ́run ọba kì í ṣiṣẹ́ tí ń lọ lásán, iṣẹ́ tí mú àgbéga wá bẹ̀dá àti ẹ̀san rere ni. Lallai babu shakka ga duk aikin kirkin da muka yi ba za ta je a banza ba, lallai Allah zai biya mu ga baki dai. क्योंकि अल्लाह ताला नियतों के मुताबिक इंसान से सलूक करता है। nítorí pé ọlọ́run ọba tẹ̀ ń wò yẹn bí ẹ̀dá bá ṣe rò àti nǹkan tí bá ń gbà á lérò bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́lọ́run bá ṣe máa ń ṣe pẹ̀lú ẹ̀dá tó dá. Lallai ga dan adam a irin matsayin da ya sa ubangidansa, lallai a hakan ne Allah zai rike shi, a hakan ne kuma Allah zai mu'amala da shi. और जो अमल नेक नियत से हो वो यकीनन पाक तब्दीलियों में बढ़ाता है। gbogbo àwọn iṣẹ́ tí èèyàn bá wá ṣe pẹ̀lú ọkàn tó mọ́ láì kò sí àní-àní èrè ń jẹ́ rẹ̀ àti ẹ̀san rẹ̀ mímọ́ náà ní gbé jáde. To lallai ga duk abin da mutum ya yi da niyya mai kyau, lallai Allah na saka masa, lallai Allah na kuma karban wannan aikin da ya yi domin shi kawai. फिर हज़रत मसीह मौऊद अलैहिस्सलाम ने फरमाया कि नफ्स की तब्दीली के लिए हर किस्म के हीले और कोशिश की ज़रूरत है। Imam Mahdi alayhi salatu wa salam náà ọ̀rọ̀ wọn ń tẹ̀síwájú láti máa sọ wípé láti lè jẹ́ kí ẹ̀dá àti ọkàn rẹ̀ kó lè dàgbàsókè síwájú sí i, ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò lọ́mọ ènìyàn gbọ́dọ̀ rìn àti ìsapá sí. Lallai Imam Mahdi alayhi salam sai ka jaddada mana, ya ce idan mutum na son ya samu ci gaba sosai to lallai zai yi aiki, lallai zai ba da duk abubuwan da ya mallaka ta fuskan Allah madaukakin sarki. उन तमाम किस्म के अखलाक को अपनाने की ज़रूरत है जिनका खुदा ताला ने जिक्र फरमाया है। gbogbo àwọn ìwà ọmọlúàbí tí ọlọ́run ọba mẹ́nubà pátápátá ló ti dandan kírú ẹni báyìí kó gbé wọ̀ gẹ́gẹ́ bí aṣọ. Lallai ga duk ayyuka masu kyau da Allah ya ambato mana, lallai ya zama wajibi ga duk wannan ga duk mutumin da yake yana neman yadda ta Allah ya kasance ya riki waɗannan aikin yana kuma yin su domin ya samu fuska ta Allah madaukakin sarki. मसलन अल्लाह ताला फरमाता है कि आपस में एक दूसरे से नरमी और हुस्न अखलाक से बात करो और हुस्न अखलाक का सलूक करो। fún àpẹẹrẹ ọlọ́run ọba fúnra rẹ̀ ó ń kọ́ ẹ̀dá ènìyàn ó ń sọ fún wípé láàrin ara yín ẹ máa bára yín sọ̀rọ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀, ẹ máa hùwà tó dáa síra yín, ẹ máa ṣe dáadáa síra yín. Lallai ga misali shi Allah da kansa ya ambato mana, ya ce idan muna mu'amala da juna mu dinga mu'amala cikin aminci, mu dinga yin mu'amala da juna cikin kyautatawa. फिर अल्लाह ताला फरमाता है कि अपनी इमानतों की हिफाजत करो। lẹ́yìn eléyìí ọlọ́run ọba tún mẹ́nubà wípé àní tá a bá gbé nǹkan lé ẹ lọ́wọ́ kó o tọ́jú ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bayan hakan kuma Allah yana ambato mana, ya ce duk amanan da aka baka ka ajiye, idan aka zo neman wannan amanan ana son a same ta a inda aka baka ita ka ajiye. हर ओहदेदार के पास कोई भी जमाती काम एक इमानत है, उसे ईमानदारी से अदा करना ज़रूरी है। bákan náà lára èyí náà ni pé ẹni yòówù tí ó bá ta bá yàn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ àbí akọ̀wé kan fún iṣẹ́ kan nínú ìjọ ni gbogbo ààbò àti ẹ̀tọ́ tó yẹ kó fún ipò tí a yàn sí yìí ó yẹ kó ṣe é bó ṣe tó àti bó ṣe yẹ. Kenan ya zama wajibi akan duk mutumin da yake an bashi wani makami, ya zama wajibi akan shi ya rike wannan makamin, ya san da cewa amana aka bashi, lallai kuma ana tambayansa game da wannan amana. हमें हमेशा याद रखना चाहिए कि अल्लाह ताला खयानत करने वालों को पसंद नहीं करता। ó yẹ kó yé wa ká dẹ̀mọ̀ dájú wípé ọlọ́run ọba kò nífẹ̀ẹ́ sí ẹni tí máa dalẹ̀ nǹkan tá a bá gbélé lọ́wọ́. Lallai kuma mu san da cewa Allah bai son duk wanda yake an bashi amana ya kuma danna wannan amanan. और जो अल्लाह ताला की पसंद से बाहर निकल जाए ना उसका दीन रहता है ना उसकी दुनिया रहती है। ẹ wá tẹ́tí ẹ gbọ́ ẹni tó bá dalẹ̀ tó wá dalẹ̀ ọlọ́run ọba tó wá dẹni tó lọ́run ọba ti bínú sí, irú ẹni bẹ́ẹ̀ kò sẹ́sì kan tí ó jogún bákan náà, irú ẹni bẹ́ẹ̀ kò ní jogún ayé bákan náà. Lallai idan muka duba ga duk mutumin da yake yana yaudarar mutane yana aiki ta fasadi, lallai irin wannan mutumin ba zai samu rabo a duniya ba, sannan kuma can lahira ba zai samu rabo ba.
बाज़ दफ़ा इंसान आर्जी नफसानी ख्वाहिशात की खातिर इमानत का हक अदा न करते हुए अल्लाह ताला की पकड़ में आ सकता है। ìgbà míì ẹ̀dá àwọn iṣẹ́ tá a bá gbé lọ́wọ́ àti nǹkan tá a ní kó mójútó tí ò bá ṣe bó ṣe tó àti bó ṣe yẹ á máa bọ́ sábẹ́ ìgbámú àti ìbínú ọlọ́run ọba. lallai ga dan adam duk lokacin da aka bashi amana ya ajiye, idan bai ajiye a inda aka murce shi ajiye ba to yakan jawo kansa fushi ta Allah madaukakin sarki. जैसा कि मैंने पहले भी कहा, अल्लाह ताला हमारे हर अमल को देख रहा है। gẹ́gẹ́ bí mo ti sọ ní ìbẹ̀rẹ̀ wípé ọlọ́run ọba gbogbo iṣẹ́ wa pátápátá ló kúkú ń wò. a inda na fada a baya lallai mu kara sani da cewa duk aikin da muke aikatawa Allah masani ne game da su gabaki dai. इंसानों को धोखा दिया जा सकता है लेकिन खुदा ताला को धोखा नहीं दिया जा सकता। ẹ̀dá èèyàn mà lè ríra wọn tán, ẹ fi hàn mí ta ló rọ́lọ́wọ́n ọba tàn rí bí. lallai mu mutane muna iya yaudaran kanmu amma mu san da cewa ba mu iya yaudaran Allah ko kadan. बस हमेशा एक अहमदी को अपनी इमानत का हक अदा करने के भी आला मयार कायम करने चाहिए। láti lè wá jẹ́ wípé èyàn ní ìdàgbàsókè nípa ti ẹ̀mí náà, gbogbo ẹni tó jọmọ ọjọ́ yìí gbọ́dọ̀ mọ̀ wípé èyí abáfilé lọ́wọ́ nú àwọn ojúṣe ó gbọ́dọ̀ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni. lallai ta fuskan samun ci gaba ta fuskan addinin mutum ya san da cewa ko a cikin wannan jama'a duk mukamin da aka baka ka aje ka tabbat duk amanan da aka baka ka aje ko kuma duk mukamin da aka baka ka tabbatar ka riki wannan mukamin ko amanan a inda aka umarce ka kai. फिर अहद को पूरा करना है। bákan náà àwọn májẹ̀mú àti ìlérí tá a ti ṣe ìkànnú ẹ̀ ni wípé fún ìdàgbàsókè tẹ̀mí a gbọ́dọ̀ máa ṣàmúṣe àwọn ìlérí wa. kuma mu san da cewa cikin alkawalin da muka dauka shine da cewa duk wani alkawalin da muka yi za mu cika ta. हर अहमदी का एक अहद है, इसने नए सिरे से ये अहद किया है कि वो हज़रत मसीह मऊद अलैहिस्सलाम के हाथ पर बैत करके अपनी इबादतों का भी हक अदा करेगा और दूसरे तमाम अहकामात जो खुदा ताला ने दिए हैं उन पर भी अमल करेगा। gbogbo ẹni tó wá ti tọwọ́ bọ ìwé májẹ̀mú tó ti wọnú ìjọ kó mọ̀ wípé májẹ̀mú àkọ́kọ́ tóun ṣe pẹ̀lú Ànábì sàlám ẹlẹ́ẹ̀kejì ló ti wá ṣe lọ́wọ́ Màsíù Máúdù yìí. àkọ́kọ́ nù nǹkan tó sọ ni wípé òun máa kírun déédéé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ìlànà ti òjíṣẹ́ Ànábì sàlám àti àwọn gbogbo àwọn nǹkan tí wọ́n ní ká tẹ̀lé pátápátá. lallai ga dukkan da ya riga ya sa hannu ga bai'a ta wannan jama'a ya san da cewa lallai shi ya sa hannu ne ga bai'a a hannun manzon Allah Muhammad sallallahu alaihi wasallam, sannan kuma bayan hakan shi ya kuma karba bai'a ta biyu a hannun Imam Mahdi, ya tabbatar da cewa shi na sayar da sallarsa domin a hakan ne aka ambato cikin wannan bai'an da ya sa hannu a ciki. हमेशा याद रखना चाहिए कि जो अमल खुदा ताला की रजा की खातिर हम करते हैं इबादत बन जाता है। ó yẹ kó wáyé wa wípé gbogbo iṣẹ́ tá a bá ń ṣe pátápátá bó tilẹ̀ wò ó rí tó bá jẹ́ pé lábẹ́ ẹ̀pá fi ń wáyọ̀nù ọlọ́run ọba ní ìjọsìn lórúkọ tá a máa fún. to lallai mu san da cewa duk wani aikin ibadan da muke yi idan muna yin shi ne domin mu samu fuska ta Allah madaukakin sarki to lallai Allah na karbanta a matsayin ibada. बस किसी हुक्म को भी छोटा नहीं समझना चाहिए। nítorí ìdí èyí kò wá sí àṣẹ kan tá a bá pa yín àbí tí Kùránì sọ ní àbí tí kìíní kàkà pátápátá ẹ má fojú bíntín báyìí wò pé nǹkan kékeré lélẹ́yìí jẹ́. to lallai ga duk wani umarnin da muka samu daga cikin alkur'ani mai girma kar mu raina shi mu tabbatar masu cika shi sosai. फिर एक आला खुल्क अल्लाह ताला ने हमें ये बताया कि सच्चाई पर कायम हो जाओ। ìkan nínú àwọn ọ̀nà tí èèyàn fi ní ìdàgbàsókè tẹ̀mí òun náà ní tọ́lọ́wọ́n ọba kọ́ wa ó ní kárí wípé a jẹ́ kí òdodo ó fi ẹsẹ̀ múlẹ̀ níbi gbogbo. cikin hanyoyin samun ci gaba ta fuskar addinin dan adam shine ya kasance a kowane lokaci yana rike da gaskiya. ऐसी सच्चाई हो, ऐसी बात करो जो कौले सदीद हो, ऐसी बात हो जिसमें कोई पेच ना हो। ọ̀rọ̀ tá a bá máa sọ kó jẹ́ òdodo tó ṣe wípé ó máa farahàn gbangba kì í ṣe pé ìta máa sọ tó máa ní kọ́nù kọ́ọ̀nù. lallai idan za mu yi magana mu tabbatar muna fadin magana ta gaskiya kar mu sa karya cikin maganganun da za mu dinga yi. ये ना हो
कि ऐसी बात करो जो वाज़ेह ना हो, साफ सुथरी बात करो, ऐसी बात ना हो जिसकी तावीलें करनी पड़ें। kó má wàá jẹ́ wípé ń pa ọba sọ̀rọ̀ tán tá a bá ní a máa wò ó á wá dọ̀rọ̀ tá a máa tú tá a máa yàwòrán ẹ̀ tó máa lọ́wọ́ tó máa lẹ́sẹ̀ lóríṣiríṣi. lallai kar a same mu muna masu magana amma kuma idan aka za ka duba a ganda maganar da muka yi ba gaskiya ba ne. फिर फरमाया एक हुक्म यह है कि हसद करने से बचो। ìkan nínú àwọn ìdàgbàsókè tẹ̀mí tí Kùránì lálẹ̀ fún wa ni wípé àní ẹ yàgò fún owú jíjẹ. lallai cikin wato abubuwan da alkur'ani ya mana umarni a kai shine mu yi nisa da yin giba. क्योंकि हसद भी एक इंसान को अंदर ही अंदर जला देती है। nítorí wípé owú jíjẹ ó dàbí iná nì tí máa jó ẹ̀dá tó máa jó nínú lọ títí ni. lallai idan mun kasance masu giba lallai kamar wuta ne da yake tana ci za ta kuma ci gaba ne da hakan. फिर हसद की वजह से वो दूसरे को नुकसान पहुंचाने की कोशिश भी करता है। bákan náà ẹni tó bá wá ti ń jowú gbogbo ọ̀nà ni ó máa tún fi sapá láti rí wípé òun ṣe àkóbá àbí ìpalára fọ́mọlàkejì. sannan kuma duk wanda yake fushi game da ni'imar da Allah ya wa kansa to lallai yana nema ne wa kansa halaka. एक मोमिन का ये शेवा नहीं कि वो हसद करे। eléyìí kì í ṣe àṣà kì í ṣe ìwà ẹni ọlọ́run ọba láti máa jowú ọmọlàkejì. lallai wannan ba hali ne mai kyau ba don hakan gaba dai ya kamata mu yi nisa da shi. खुद भी हसद से बचो और हसद से बचने की दुआ भी करो। ẹ sapá kẹ́rì pé ẹ bọ́ lọ́wọ́ owú jíjẹ bákan náà kì í ṣe pé kẹ́ ẹ bọ́ lọ́wọ́ owú jíjẹ nìkan kẹ́rì pé ń ṣàdúrà kọ́lọ́run ọba lè gbà yín kúrò lọ́wọ́ owú jíjẹ. ya kamata ga baki dai mu kasance masu kokari mu kuma yi nisa da annamimanci. फी ज़माना हमारे कितने ही हासद हैं जो जमाती तरक्की को देख नहीं सकते, बज़ाहिर ऊपर से मीठे हैं लेकिन अंदर से नुकसान पहुंचाने की कोशिश करते हैं। ẹ wá wòran ẹ wo bí ilé ayé ṣe ń lọ ọ̀pọ̀lọpọ̀ ní orí nǹkan tá à ń pèsè nípa ẹ̀tanú àti owú. tẹ bá bá pàdé wọn wọ́n lè máa ṣe sí ibi ẹni pé èèyàn yìí àbí nǹkan gidi ń bẹ lọ́kàn wọn ṣùgbọ́n lábẹ́ ẹnu wọ́n ń gbèrò wọ́n sì ń gbégbèsè àti ṣe ìpalára. lallai a yau za mu ganda cewa annamimanci lallai ta yi yawa. ana ganin mutum kana ganin kama aboki ne amma a zahiri ba haka ba ne. gaba dai ya kamata mu tabbatar muna kyautata wa juna muna kuma yin nisa daga wannan mugun halin. अगर हम आपस में ही एक नहीं होंगे और बाज़ मामलात में एक दूसरे से हसद करते रहेंगे तो जो हमसे हसद करने वाले हैं उनके शर से किस तरह बचेंगे। ẹ jẹ́ ká wá wò tí gbogbo wa ò bá pawọ́pọ̀ ká dẹyọ kan tó bá jẹ́ wípé owó ara wa la máa jẹ àwọn tí wọ́n wá fẹ́ ṣe jàǹbá fún wa ìgbà wo ni wọn ò ní rí jàǹbá náà ṣe. lallai gaba dai mu kiyaye idan annamimanci ta yi yawa tsakaninmu idan babu haɗin kai tsakaninmu lallai makiyanmu za su samu su shige mu. बस आपस में प्यार और मोहब्बत का बेहतरीन नमूना दिखाएं। nítorí ìdí èyí ẹ jẹ́ kí ìfẹ́ kó nílẹ̀ láàrin wa káwọn èèyàn máa sọ wípé a ò rírú eléyìí rí. to lallai gaba dai mu tabbatar da cewa akwai soyayya tsakaninmu har ya dinga zama abun mamaki ga mutane a dinga duban mu ana cewa kai waɗannan mutanen lallai akwai soyayya babba tsakanin. फिर अल्लाह ताला का एक हुक्म है कि लगवियात से बचो। ìkan nínú àwọn nǹkan tí ọlọ́run ọba tún sọ òun náà ní pé ẹ jáwọ́ nínú àwọn nǹkan tí ò nítumọ̀ tí ò wúlò. lallai kuma Allah ya ambato mana cikin alkur'ani da cewa duk wani abin da yake ba ta kawo ziyada ga rayuwarmu duk abin da take ba ta kawo ci gaba ga rayuwarmu mu nisance ta ga baki dai. क्योंकि बहुत सी ऐसी लगवियात हैं इस जमाने में भी जो शैतान की गोद में फेंक देती हैं। bákan náà ní zamani tá a wà yìí àìmọye àwọn nǹkan tí ò nítumọ̀ tẹ́lẹ̀ èèyàn máa ń dáwọ́ lé tó jẹ́ pé ìgbà wo láti yàn títí ọ̀dọ̀ èṣù pátápátá ibùjókòó rẹ̀ ni ó gbé èèyàn kà. lallai idan muka duba wannan zamanin da muke ciki za mu ganda cewa wani lokaci mutum sai ya ta yin aiki ba zai gane mugun aiki yake yi ba sai ya samu kansa cikin halaka. बहरहाल ये एक लंबी फहरिस्त है अल्लाह ताला ने हमें बताई हुई। मैं जमाती निज़ाम को भी कहता हूँ और ज़ैली तंजीम में अंसारुल्लाह, ख़ुदामुल अहमदिया और लजना इमारुल्लाह को भी कि ऐसे प्रोग्राम बनाएं जिनसे आला अखलाक अपने जमात के अपनी तंजीम के हर मेंबर में पैदा करने की कोशिश करें।
tí n bá ní kí n máa kà lọ ó gùn lọ nǹkan tó lọ́wọ́ bá ní ká máa ṣe ká lè rí dàgbàsókè ẹ̀mí ṣùgbọ́n màá máa sọ fún àwọn olùdarí àti àwọn alákòóso bákan náà mò ń sọ fún àwọn ẹ̀ka yálà bí Ansarullah ní kùdámù ní àtìlájínà ní kí wọ́n mójútó àwọn ẹ̀kọ́ kan gbé ìlànà kan kalẹ̀ lóríṣiríṣi fáwọn èèyàn débi wípé a máa mú ìyípadà yìí tá a mẹ́nubà yìí a máa mú wá. lallai idan muna son mu ta ambato ayyukan da alkur'ani ya mana umarni a kansu lallai suna da yawan gaske amma abin da tafi muhimmanci a wannan lokacin shine shugaban irin majalisin da muke da su tsakanin jama'a su tabbatar sun karfafa batun ilimi da batun tarbiyya na 'yan jama'a. पुराने अहमदियों के भी अखलाक के बमयार बुलंद करें और नौवाइन के अंदर भी आला अखलाक पैदा करें। bákan náà àwọn tí wọ́n ti pẹ́ nù jọ tí wọ́n dàgbàsókè nípa tẹ̀mí àwọn tí wọ́n ṣe wọnú jọ ẹ jẹ́ káwọn náà máa tara ṣàṣà kan máa sáré kárí páwọn náà dàgbàsókè nípa ìwà ọmọlúàbí. lallai ga wadanda yake sun yi kwana biyu cikin jama'a ana son su ma su ci gaba da yin kokari ta samun ci gaba ta fuskar addinin su kuma ga wadanda yake sun shiga jama'a ne sabo su ma su san da cewa lallai akwai aiki gaban su kuma wannan aikin shine cin suya ne za su samu ci gaba ta fuskar addinin su har su samu yadda ta Allah madaukakin sarki. नौवाइन को संभालने के लिए साथ के साथ तमाम ज़ैली तंजीमें उन्हें अपने अंदर समोती चली जाएं। láti lè wá jẹ́ pé àwọn tí wọ́n ṣe ń wọ̀jọ a mú wọn wọnú ìjọ bó ṣe tó àti bó ṣe yẹ ó ti wá di ojúṣe fún gbogbo àwọn ẹ̀ka ta nínú ìjọ yálà ti àwọn obìnrin ni tàwọn ọmọdé ni tàwọn ọ̀dọ́ ni àbí tàwọn àgbàlagbà ni kí wọ́n rí pé àwọn mú wọn wọnú ìjọ bó ṣe tó wọ́n sì mú wọn sínú ẹgbẹ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ. lallai ga masu shigan jama'a sabo ya zama wajibi a kan shugabanni su tabbatar da cewa suna sanar da su abubuwan da ya kamata su sani suna ilmantar da su game da duk abubuwan da ya kamata su sani lallai wannan babban aiki ne ga shugabannin jama'a. आइंदा इंशाल्लाह 2 तकरीरों में मैं कुछ बुनियादी अखलाक पर मज़ीद रोशनी डालूंगा क्योंकि अब तो वक्त काफ़ी ज़्यादा हो गया है। आप लोग जलसे में शामिल हुए हैं उन बातों को गौर से सुने और समझें और अमल करने की कोशिश करें। pẹ̀lú ògo Ọlọ́run ọba àsìkò ti lọ nǹkan tí màá ṣe ni wípé nínú àwọn ìbánisọ̀rọ̀ mi bí méjì àbí bí méjì sí nínú ìpàdé yìí màá ṣàlàyé nípa àwọn màá sì tẹ̀síwájú nípa àwọn ẹ̀kọ́ tọ́lọ́run ọba ní ká dìmú láti lè rí ìdàgbàsókè bó ṣe tó àti bó ṣe yẹ tá a bá ti wá ń gbọ́ wọn ẹ jẹ́ kí a máa lò wọ́n ká rí wípé ìyípadà ó ń dé bá wa síwájú sí i. lallai lokaci ta kure mana yanzu amma da yardan Allah cikin bayanin da zan yi a gaba zan ambato mana wato laduban da ya kamata mu yi riko da su kuma ya ne za mu yi mu samu ci gaba ta fuskan mu. हमेशा याद रखें कि ये खिलाफत जोबली जो आप मना रहे हैं ये अल्लाह ताला का वो इनाम है जिसका अल्लाह ताला ने उन लोगों से वादा किया है जो ईमान में मजबूत होंगे और नेक अमाल करने वाले होंगे। ẹ jẹ́ kó kọ́lé sínú ọkàn yín kó dúró sílẹ̀ dáadáa wípé èyí tí à ń ṣe tí àjọ̀dún 100 ọdún kìláfà tí à ń ṣe lọ́wọ́ yìí èyí náà ni nǹkan tó ṣe wípé ìbùkún tọ́lọ́run ọba ti ṣèlérí ẹ̀ fún àwọn tó ti mẹ́nubà nínú àlùkùránì wípé àwọn tí wọ́n bá dúró ti ìlànà ohun bó ṣe tó àti bó ṣe yẹ ni ìbùkún yìí látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. lallai mu san da cewa wannan babban zaman da muke yi mu san da cewa lallai alkawali ne da yake Allah mana shi a cikin Qur'ani kuma alkawali ne da yake Allah ya yi wa masu imani masu saya daidai a tafarkinsa. हमेशा याद रखना चाहिए कि हमने अपनी बातों के भी आला मयार कायम करने हैं और अपनी नमाजों की हिफाजत करनी है। bákan náà ẹ jẹ́ kí a mọ̀ wípé ní gbogbo ìgbà a gbọ́dọ̀ máa sapápá rí pé ìdàgbàsókè ó ń dé bá wa nínú gbogbo nǹkan tá à ń ṣe pátápátá àti pé pàápàá jùlọ a gbọ́dọ̀ rí pé à ń dáàbò bo ìrun wa lójú méjèèjì. mu kuma tabbatar gaba da cewa muna samun ci gaba ta fuskan addininmu ta fuskan halayenmu mu kuma tabbatar gaba da cewa ba mu wasa da sallah mu tabbatar muna yin sa a inda aka mana umarni da kuma a lokacinsa. अल्लाह ताला ने खिलाफत के वादे को उन लोगों के लिए मखसूस फरमाया है जो नेक अमाल के साथ इबादत करने वाले होंगे। bí Ọlọ́run ọba fúnra rẹ̀
ló sọ ló dẹ̀ yan wípé àní kìláfà òun ó jogún ẹ̀ fún àwọn tó bá ṣe wípé wọ́n ń dúró ti òun ọlọ́run ọba wọ́n sì dúró ti gbàgbọ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ tí wọ́n sì ṣiṣẹ́ rẹ̀. lallai Allah ya mana alkawali cikin alkur'ani mai girma ga cewa shi na mika khilafa ne ga waɗanda yake sun kasance masu imani suna aikata ayyuka ta kwarai kuma sun tsaya daidai a tafarkinsa. बस बहुत फिक्र से अपने अंदर पाक तब्दीलियां पैदा करें। lórí ìdí èyí ó ti wá di dandan kí ẹnìkọ̀ọ̀kan kó rí pé òun mú ìyípadà tó dára òun mú pa nínú iṣẹ́ òun àti gbogbo nǹkan tóun bá ń ṣe pátápátá. kenan ya zama wajibi akan kowanne daga cikinmu ya tabbatar shi na samun ci gaba ta fuskan rayuwarsa da fuskan addininsa. नाइजीरिया की जमात तो खिलाफत की बरकत का बराह रास्त मुशाहिदा कर चुकी है। tí a bá ní ká tún máa wí ká máa wí jàmáà nàìjíríà kì í ṣe pé wọ́n máa ń pìtàn fún wọn pé nǹkan báyìí ní ìbẹ̀bùn kìláfà jẹ́ wọ́n ti rí kàlífà tí wọ́n sì jàǹfààní ìbùkún àlùbáríkà rẹ̀ lọ́pọ̀lọpọ̀. lallai wannan jama'a ta Najeriya lallai ba sai an ta mata bayanin khilafa ba, lallai akwai khalifofin da yake sun zo mana mun gansu, lallai kuma mun samu albarkatun su, mun kuma samu albarkatun da suke zuwa mana da su. आप लोगों को तो बहुत ज्यादा इस इनाम की कदर करनी चाहिए। ṣebí ẹ̀yin la wá ló yẹ ká ẹ sì jẹ́ ẹni tó ṣe wípé ó yẹ kó bọ̀wọ̀ fún ìbùkún ọlọ́run ọba yìí ju bó ṣe ju àwọn yòókù lọ. lallai domin hakan ya zama kenan wajibi a kanku ku kasance masu gode ga duk albarkan da Allah ya muku. आप जानते हैं कि जो लोग यहाँ मसाजिद समेत खिलाफत से अलहदा हो गए थे आज उनकी क्या हैसियत है? कुछ भी नहीं। ṣebí tá a bá ní apadà sínú ìtàn àwọn tí wọ́n sọ pé àwọn ó gera wọn kúrò lára kìláfà níjọ sí lánàá àwọn dàlẹ́ni mélòó ni wọ́n kù sí. idan muka dubi tarihi za mu ganda cewa lallai akwai mutanen da suka ke khilafa a can baya, idan muka duba yau ina suke. लेकिन जो लोग खिलाफत के इनाम से चिमटे रहे, जिन्होंने अपने अहद बैत को निभाने की कोशिश की, अल्लाह ताला ने उन्हें बेशुमार इनामात से नवाजा। àwọn tí wọ́n wá dúró ti kàlífà tí wọ́n gbọ́dọ̀ sí kàlífà lẹ́nu lẹ́ni ńkọ́ àlùbáríkà lórí àlùbáríkà lọ́lọ́run bá wá jogún fún wọn. lallai ga waɗanda yake sun saya daidai wa daida da khalifa za mu ganda cewa lallai a yau Allah ya goda mana wannan albarka ta khalifa, lallai kuma a yau a ganin wannan babban ci gaba da wannan khilafan ta zo mana da shi. आज हर शहर में जमात की तरक्की के नज़ारे आप देखते हैं। kò wá sí àwọn ìlú tẹ́ ẹ dé ń sìn tẹ́ ẹ nílé máa tọ́ka sí pé kábíyèsí rẹ ọlọ́run ọba ẹ wo bíjọ ìṣù ṣe ń dàgbà sí i. lallai a yau kusan duk garin da ka je a duniya za ka ba wa Allah godiya ne da cewa lallai wannan sakon ta Ahmadiyya ta kai zuwa wannan garin. आज आपकी यहाँ हजारों में मौजूदगी इस बात का सबूत है कि खिलाफत के साथ ही बरकत है। àníṣe pípọ̀ tẹ́ ẹ pọ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ̀rún tẹ́ ẹ wà ń bí náà kìkú iṣẹ́ àmì méjì ju àmì wípé téèyàn bá dúró ti kìláfà èrè ìjẹ tí ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ni. lallai a inda muke da yawa a yau lallai tana nuna mana ne da cewa da duk mutanen da suka tsaya daidai wa daida da khilafa za su samu albarka mai yawa, za su kuma samu ci gaba a rayuwarsu. बस हमेशा अपनी जिम्मेदारियों को समझते रहें। अल्लाह ताला आपको इसकी तौफीक अता फरमाए और इस इनाम से फैज़याब होते रहें। nítorí ìdí èyí ó wá yẹ kí ẹ mọ àwọn ojúṣe yín kí ẹ sì ṣe àwọn ojúṣe àwọn iṣẹ́ yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. àdúrà mi ni wípé kí ọlọ́run ọba kó jẹ́ kí àlùbáríkà kàlífà yìí kó máa bẹ pẹ̀lú yín ní gbogbo ìgbà kí ẹ sì jẹ́ni tí ó máa jàǹfààní ẹ̀ títí ayérayé. lallai ya zama wajibi akan kowanne daga cikinmu ya dinga aikinsa a inda ya kamata, don hakan ina addu'a da cewa albarkan wannan khalifan Allah ya sa mu dace da ita ga baki dai. Alhamdulillah, alhamdulillah, nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa nu'minu bihi wa natawakkalu alayhi ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل
مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله